òwe abidi ní èdè Ìjà. A àwòdì òkè kọ̀mọ̀ ní eni lẹ́rìn mú. B bẹ́ẹ̀ mi ṣe bẹ́ẹ̀ ké ń kó ṣe nǹkankan kà á ṣe àfúyín náà sí ni. D díẹ̀ tó ní ìdí nǹkan oní nǹkan. E etí bọba nílé etí bọba lóko ònìyàn ni à ń pè bẹ́ẹ̀. Ẹ̀mẹ̀jọ gbinigbin. I ìgbàyé ìbájó àrùn bàjẹ́. J jẹnijẹ nímú jẹ́dùn. K ká máa jẹ́kú ká máa rùn kú lè ń kóyìn lọ́lọ́run. P pàkúté ìdí àbò ẹ farajolè farajọ olóko. L lójú onítọ̀ ní ìtọ̀ mú. M máa ṣe oníwàá ṣe. Ní gbangba ni àwùkù gbangba. O oníhùmọ́ ẹ oníyọ̀mọ́ ẹ ọbẹ̀ àtẹniwàá jẹ. Ọ ọmọ lọ́wọ́ péjọ kàtàǹpàyà ẹ lọ́tọ̀. Sí ṣubú ní mú ayé mọ̀dọ̀ fún ajá. Tí tónítóní kọ́ńtò ń takò